bàbá mi ẹ wò inú mi ò dùn inú mi ò dùn bàbá mi inú mi ò dùn. Tá ń pọ́ lẹ́kún. irú màá náà ò tẹ́rì àfìgbà tó dókè mẹ̀sì tó pèlè egbọn. Ìwọ àti ta ni. bàbá mi ìyà jẹ mí lónìí òde tí mo lọ lé ní òde àbùkù ni wọ́n bu àbùkù ẹ̀ tẹ̀lé mi lórí bàbá mi. Bàbá mi wọ́n fẹ́ràn mi yílẹ̀ ní. Sọ̀rọ̀ fún mi kí ló dé kí o sí ọ. Bàbá mi inú mi ò dùn wọ́n ní ẹ̀ lóògùn wọ́n ní ẹ̀ lóògùn bàbá mi wọ́n ní ẹ̀ lóògùn ẹ jẹ́ kí ìyà jẹ mí gbé bàbá mi inú mi ò dùn wọ́n ní ẹ̀ lóògùn wọ́n ní gbogbo ohun tẹ́ fi ń kọ́ra òfútù fẹ́ẹ̀fẹ́ ni bàbá mi ìyà jẹ mí náà ni o. Ó tó ọba mu wọ́n lé èmi ò lóògùn. Bẹ́ẹ̀ni. Èmi jankúrò agbá ìjẹ̀gbọ́n tí ò ṣe dì mẹ́rù ẹni tí mẹ́rù ó kàn yọ èmi ò fẹ́ nìkan jàkọ́ gbogbo ara ilé-ojú ẹni máa yọ ní kò mí ò mà ẹ̀yin aráàlú yìí ẹ̀ mà dára. Mi ṣe lóòótọ́ lẹ̀ lóògùn torí pé kí ni ẹ̀fọ́nà oògùn mọ̀ mí o tó bá yẹ pé ẹ̀fọ́nà oògùn mọ̀ mí ni mò ń dasẹ̀ yà fún ẹ̀ mọ̀ mí ẹ̀ mọ̀ pé mo nílé ni mí gbogbo nǹkan tèmi nílé líle ni mo ti pààyàn sí i lọ́rùn bá mi àmọ́ ẹ̀fọ́nà mọ̀ mí ẹ̀ẹ́dẹ́ mọ̀nà ẹ̀fọ́nà. Mo ní kí n má tètè fún ọ lóògùn tẹ́lẹ̀ ní ṣùgbọ́n fẹ́lẹ́ tí mo wá gbọ́ wọ́n wá fún ọ lóògùn. Lóòótọ́ bá mi wo ẹ wo mi lágbára. Lẹ́yìn ìgbà tí má ti wo lágbára tán gbogbo ara tó bá wá wù wọ́n máa dá nìṣó nílùú yìí. Bẹ́ẹ̀ni. Yálà ìyá olú ẹ̀ tó bẹ́ẹ̀ láti kọjú sí ọ kò sí ẹyin náà títí fi má bàálẹ̀ lù yìí kó ara tó bá wọnú ọ dá. Bẹ́ẹ̀ ni jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ìkòkò yìí ná máa wí tẹ̀lé mi ọ̀gbọ́ bí ọ̀kàrí olúgbódé gbógbàgbó. Olúgbódé gbógbàgbó. Ìjòkú dọ́nà ó gbọ̀dàn. Ìjòkú dọ́nà ó dọ̀nà. Ìjòkú dọ́nà ó gbọ̀dàn. Ìjòkú gbọ́nà ó gbọ̀dàn. Àwọn àgbà kóróbójó finú igbó ṣelé. Àwọn àgbà kóróbójó finú igbó ṣelé. Omi nílé ẹja. Omi nílé ẹja. Omi ilẹ̀ làjò ní àwọn èèrà. Omi ilẹ̀ làjò ní àwọn èèrà. Ẹkún fagbárí ṣelé. Ẹfun fagbárí ṣelé. Kẹ̀lẹ̀bẹ̀ fọ̀nà òfin ṣòdo. Kẹ̀lẹ̀bẹ̀ sọ̀nà òfin ṣòdo. Abọ̀yìnbọ̀yìn fọwọ́ méjèèjì lù gbẹ̀dù. Abọ̀yìnbọ̀yìn fọwọ́ méjèèjì lù gbẹ̀dù. Ọba ṣubí forí balẹ̀ ó ṣẹ́wó. Ọba ṣubí forí balẹ̀ ṣẹ́wó. Ọ̀pá aṣírò forí balẹ̀ olómi ján. Ọ̀pá aṣírò forí balẹ̀ olómi ján. Mi ján. Mi ján. Bí òjé. Bí òjé. Àyìnkẹ́ mi. Bá mi mò ń jẹ yín. Wo gbénu kọ́kọ́ mú un ná. Mú un ná. Ó ti dán ọkùnrin kò tí yá láyà ẹni tó lè kọjú sí ọmọ. Jẹ́ kó máa yé wọn pé gbogbo ohun tí wọ́n ń sọ ohun ẹ̀fúùfù tẹ́tẹ̀ ìfọ̀rọ̀ tààtàyàyà ogun bẹ́ẹ̀ wo mo jogún rẹ̀ lọ́dọ̀ bàbá mi ni. Ẹ ṣeun bá mi o ẹ ṣe ọkọ mi ṣe balẹ̀ ni ẹ ṣẹ̀ṣẹ̀ jọ̀wọ́ ọwọ́ akínní èmi náà ti dá kínú inú ayé ojú ẹ gbà mò ń fi yín lákàlàkà mò ń jẹ́ ká mọ̀ yí pé kékeré la bẹ́ ké o kì í ṣe mímì fàdìyẹ ẹ gbà.